Mokin yi kabo si honorable Tsunba season 2 episode 3 on la wa bayi mo koko ki gbogbo awon oju ton wo wa nle patapata kakiri agbaye papa julo ni ilu Eko ni ilu Kwara ni Osun ni Ondo Lekiti Logun kakiri gbogbo ile ti won tin so Yoruba patapata mo kiyin e se arawo yin o gbogbo photo ten ju patapata la nri gbogbo videos ten se patapata ohun la nri e ma dawo eduro beni e ma gbagbe an tenumo an palantie an polongo wigbe anfani wa fun yin lati je ebun recharge card in te ma se ko de po rara eyan sha ti ya photo abi ke ti se video ke soro nipa honorable Tsunba ke wa se kini ke mu hashtag yen ke fi sibe ke ni hashtag honorable Tsunba e ju sori Facebook e ju sori Instagram anfani wa fun yin lati je credit ni ti won ri pe kini eto yi wa nipa igbadun ayo idunu atayo ni won le gbogbo wa ba mi sami adura abala yi emi Femi omo Adebayo ti gbogbo yin ma npe ni eh ni sonbi te wa yen te ba so ti ba gbo pene iso abayin lalejo jelini oniso emi ni mama wa oko yi ni mama tu oko yi o ye ke ti mo pe eleyi aro oto lu ma ba de la kokon nbe ma gbe olori ni to ye pe ti e ba gbo ko e to be emi edide efo enopa enose ejuwo nibi kibi te ba wa oni opolo olohun bun lebun orin yen e ibele pe ta ni oya e je ka gbadun e ka kokko gbadun e ka jo repete 3 leda ajo bayo Oji lomo imole to se lo tiri mole yala mo yin la Oji lomo la mo to se lo la Ala mutiri mole ni da pari o oyin re adun re to ba so gbo anoni Ani do ba so bo anoni anona la wo dede gbo agbara wa kon oye wa ko de gbo siri la na ki se mi mo se se mi ala mo ye male no fi za to lo fi ju se Oh, Allah, lo so pe kori be. A le pojo Olorun ba lo. Allah lo so pe ko ma ri be. Ko ti aye mi na gogo bo se sele lasiko e. Mo ko ri pe mo kan lo so ke sini. Allah kan pa dua mi ni o ti ri mo le. No be that to call Koyemi. Allah knows a way, Kojo River. Makari Pola, so can you see in the ground? Koyemi, no, yeah. Tin ba so pe mi mo kan paro ni O gbogbo akosile atayemo Ta lo so pe o gbojo Olorun loko mi Ta lo le tayo kadara to ti ko la torun ala mo ko wa jami
alamogi mole no bi ba to lo lo fin ju se oyi la mata so ni bana o espire siri leda ton so lowo lo Mr. Liale why so flama ti ri mo le yin gbogba ye ti mo yen ala mu mo le babo yin eh foro kini nu fuje foro kini nu fuje lo nkilo o abeeri siri mo le alawo oyi lo me gbona so to ba jelu na la mo de gbo o la nlo bu mi eh to ba de jorin ni tun gba ba ba so ni pa tun gba tun gba fully awa lo lohun fun ori mo le o no mi da to ko ko ma pare o Epona kilo jori be awon ni lo leyin mi professional ni won awon elegbe leyin mi won je professional emi ko ti ri mo le ti mo joga gogo professional mi o si se alaye so nja won laya serious tan pe bu da la mo de pe why some tiri mo le don pare o emi ga la mo e mo le no bi ba to modo san modo ta o e mo le no bi ba to go olani orire ilure ato ma wonu tun gbara dagba lati ri mo le ya ni ka so ba hun si wa ni agbodo explain ni ba se je oli o le ti ri mo le ton parin o ko pe meji ala mo ti ri le da ala ji agba ti ko buje ko jo yo tọ́lẹ́ ni tó bá bá lọ lọ́ba gún ẹ máa bá mi bọ̀ tí rí mọ́ lọ́yà làmú òyìn lọ ajẹ́ṣẹ́ mú bọ̀ náà ní làmú ogun lé ṣùgbọ́n ọ̀nà rẹ̀búrẹ́ wà làmú ìmọ̀lẹ́ sọ́dúnkò wà olùbàdàn ọ̀fúnjì gọ́gọ́ lẹ́ ń gbọ́ yẹn làmú ìmọ̀lẹ́ nọ́bìtà tó kọ́ máa parí wọn. Oyin la madule ah eja wa ibana bi mo yo da so lowo lo si ma zoro tiri mo le ya ma di mu ogule oni mi ni e tiri mo le o ala mo mo le to so lowo lo siri o sp e tiri mo le o ala mo olorin tun ba ogun lego sùgbọ́n táwọn èèyàn làwọn ogójì dé
Shati mo wi ala mo go di do ala mo yi po la po ojo ala mo yi po la po ojo tire po la po ojo Bola gade lo ala mo ogun leko so bu ani go bola kena goga ye ani go bola kena goga na I'm not really low. I see my baby, I won't love. That's all I want. But I go on what is I now, coach. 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 But I want to leave my love. I want to go near any. My brother got a lot of time, it's a lot of fun. Hey, my brother got a lot of time, it's a lot of fun. Let me hold on. Dada, my love, well, dama, dama, bama, yi. Oh, yeah, go so far. Dada, my love, well, Dada, my love, my boy. Oh, go so far. Lawa ko ta gusi iwa de bi ohun lo ra o tun lo ni so pe o o Formula 101 iyan ni ta won ko iwa roje meta o jo tun lo ni so pe o o Ogbe yan lejo sun lale Tao ji sa yo iwa joro jo e ni o tun lo ni so pe o o Ni ta mi ti ri mo legun le wo sa Mi ti ri mo legun le o so pe egun le Tora na ta won ko re to subu mo ba be won ye se ko wa to pe ni alhamdulillah o se de do pe ni o Tora na ta won ko re to subu a se ko wa to pe ni Alhamdulillah, Yeah.
dipolegun alaela balaba to lo dipolegun jari po ti be aso alama ka banje me ba ni o tiri mole so ba ni o Ajawo mi ba ni o tiri mole degba o ere ni o egba be o ye tun agbona agbona gbogbo tiri mo e lo gbe lo gbe gbere gbere e je ma so tiri mo e ara mo ogun le ye ni kokko mo ni ma ko so tiri mo le o to nbe leyin mi to pe ile Egbaran ati bagojo o atale gbe leyin ni mo so gule gule emi ka la mu imole ti mo jara ni gbogbo o oga elere emi ka la mu imole ti mo jo lori oko le patapata Sunday my mala mo gunle front my re o number re o tiri mole o konda abori tai yepa so mu wo da mi abori tawo agbona eni ko wa ti yan so gala mu ogunle o Ama wule ji on si dun gba Ibana fi oyin ra yo pe ton se ba wa tun gba unlimited tun gba faji ti olorun fara mo ogunle awon mi lo wa atiri mo le e ma ya mi si ala mo mi stole o le o awon mi lo wa tun gba Gbogbo si asiko e gbogbo dun gba gbogbo e fi si asiko e omo gbagbe o si awon mi lo wa atiri mo le e je so fun alamu mo alamu ogun logun lo omo se ko le mi fun ani o abori tayin se ko le mi fun ani o abori tayin Shekole mi fun ani o abori royi shekole Ejo wo ana ba be won shekole mi fun ani o abori tayin shekole mi fun ani o abori tayin Polagade gbona maso na you be your gun Leyin Olorun o ati mommy mi Leyin ana bi o iwo mo tun gba fun o ma ba so ala e maso na you be your gun Leyin Olorun o ati mo Leyin ana bi o iwo mo tun gba fun o
As soon as you be your gun. Yeah. Learn your long way at the moment. Bonnie, let ya know you. You want more to baffle, never so. Basso, so born out of the lily. OPG. Kokwaka, learn ya know you. You want more to. Alamani, Alamaba, we love the better. You want to call your baller. Oh, yes. Imagine it as if you have a shooting on your brother. I love you, Why did this happen? It's only a little one. Oh, but I want to be on my own. I have voted three. What to have my top? Oh, I like to the Lumen Ocea. That's a town of it. To the Lumen Ocea. That's a town of it. What is it, Lomenosia? I got a town there. City Lomenosia, I got a town there. Oh, yeah, go on, everyone, Lomelen. Hello, Shadaran. Yeah, look, oh, everything. Bollywood music, as you go, you hear me singing. Is a caraguela, guala, bami, la lujo. I like it, brother, it's all so lay. Eh, Shawari, Bollywood music, as you go. Oh, you mean see? Oh, you mean see? God's a boy. Oh, you mean see? Oh, ma. Toro lugwa sheti ya, oh, ye, oh. Perek, areja sheti ya, oh, ye, oh. Tawane kofuji takwe diara. Toko jasiri hile dakalamu. Beni koma sofi o unshire juwa. Eja ya koru honi ta unwo. Koto ba sori se to fe fun bola koto ma sere pa sa lujo awa mi lo konda mi o de fe mo boya ri bo abo mo de ko sa ti ti do le ra so sa ni ko sa mi o yi. What's that, Lujo? I'm in love. Kyalo has a bunch of girls dancing down. Cause that's the jolly ass, those are the girls I'm in. What's your bending? I look over the girls of me now. We are only going to dance. That's all for me, that's all I know. But I'm going to die, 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 I'm going to I'm going to oh, ma, that's great, if I love you, I'm going to die.
Allah mo ojo wa. Oh,
alubariga mo se mo lori egule o ya tiri lo korin adidu alamu korin mole tiri wozo bizi alamu korin mole tiri awon to fe gborin fuji leda sani won gbo oye azugbo eja to su waju to pa onarebu opopo tiri mole o piji gunle o eh si ati be lo tangunle ko to di pe awon de yes to pa sabo so la pede ti e lo ba sabo mi ta wa ye mi ko aja ati belo ton diri kutu ni pe awon de o ma se lo ba da ba ri ta wa ye mi ko aja let's go igbolegun di igbolegun la bala ba de lo ni igbolegun ejo egbe aso e Bolego ni bolego La bala ba to lo ni bolego zari po fombu Ah awa ga ke za lori o alo ke za ni lo yara mu o Opo Oye la madun ba awon nkan ke za lori o ada ilu ke ze ninu gulingun e awon legbe mi gbe yeye re gbo ogun lo ni awon legbe mi on pe yeye ninu orin sey aloje ka won ba asu e awon followers mi ko ya pa si tiri mole lojojumo ojojumo ni won mo mi o tiri mole o eyan ti mo mo ko tani to mo mi o eyan ti mo mo ko tani to mo mi o ko yin lo olure ilure eh olubado tiri mo ala eyo lo lojogun e fun mi o olofun mi tiri mo ala mo ki ma se na bi za to dun ba o le fa won to gugun lo supo ya do tira won ni o le fa won to gugun le o supo ya do tira won ni o le ba won to gugun le supo ya do tira won ni supo na re wo re oje ade ba yo ba o le ngoga e gboro abasa na na re wo supo na re wo re tun ba Dipolegun Jawon to labalaba to lo ni Dipolegun zari po fombu Kanda Alamo ida eh omo baba eh Ekun omo baba egun le Ibadan bi imara itan solo Aladi o malaja epo amojimo dada O somo
Eyi ni sisin so. Subono re wu e nara o. Eyi ni siri le la dozo. Mi sto lu yo leyi mo le to wi lowo lo. Ti ba no bi sa do ye so fun. Why so siri mo le re yan o. Mi tun so re siri mu ni ilu. Eh di bola. La bala bala la ni. Ti lo de. Filia Fajona Rajana o wo idu gan o wo edu gan o pa ga o pipi oni la ma Ego giza lorin o Awon anje lo so be Ki se bi mo anje ala mo mo le ni ti wa Olona ni alubarika gole gole Eni to ba le binu Eni mo ma ti sa mo Onda aje lo ti se Oh Eni to ba le para Eni mo ma ti sa mo Ise to se Ise ju ko si kejo oyo ko da si kon ga o o Alaye ko lo so wa pelu inu bibi Badi mi ko lo so wa o pelu inu o bibi Boni ko lo so wa o pelu inu bibi Eh ma gbona so gbona re bu re Siri mo le de ti si si tu ni o si lo na ni gole eh eh o ti da ye da ye o ti sere o ti ke o lo ti tan sai omo do me Ọ̀nà rẹ̀ wá wá sọ̀dọ̀ sí mọ́ rẹ̀ ọ̀nà rẹ̀ wá bá sọ̀dọ̀ olóòmà olè àdébáyọ̀ oníṣòjẹ́ ilé ẹ̀yọ́ mo máa rẹ́kọ̀ ní ìrẹ́sẹ̀ ìṣòṣò oníṣò aláyé mi jẹ́ ilé ẹ̀yọ́. Bayo ma de bayo ma o le o. Oh. Eh, omo na di emi belo. A be ri e ga. O tu wa o le sin dodo o. O si lo ra ni. Ri ba no bi mo le ala mu jo. Omo do ma ye je pe. Eh. Oyi la memo alani ki se anga jazi alani ki se o alani ki se o alani ki se o gule alani ki se o gaga moli alani ki se o Thank you.
Oh yeah, mo be so to brother ko. Opo. Mo be so to brother ko. Brother oni si na o. Ona. Ayo ni lo la yo, ilu ma so rin ti mi kelo. Ayo le gbe lo yo, egbe wa so rin ti mi kelo. Oyi lo mo dogbo. Eh, ibana bi mo le ya. Iban of it, Rimole, Alamotiri Leda, Alaji. Oh, I'm spinning no food, not a lolo. Eh, if one more guy, I'm going to be bullied. Papa, no, Timba, lo, yellow, bow, and lori. Back on that, I'm going to my name. Gbagbaru ti mo u bele hu iyan lo fa won lori gbagbaga ti mo ba popo wa tun ma gan fe kilode eh won tun le lo mo ya hu won le lo mo na ba ni ti won tun le lo mo ya hu. I walk on a boat, Muller, I call this a boat. I walk on a rasa. All I walk on a ramoto. One day, long I find. One day, long I one day, long I Nigeria, ilu olominira. Opo. Nigeria, ilu olominira. Loja to ti pe, ilu to so fun ara ti fun yin o. Ibo wa ni wa yen wa ibolo. Ati yanju ti boko haram daro daro tun fo kila wa be se soro yi afi ka be lo ko ma da soro ilu yi o ka le ni simi e Mole, Bola Gade, Ocean Lani, Sumba, no Arabus is into Alibari, I tell him, Mole, I'm going to go. I tell me, I'm going to go, and she's a city. Tell me, Mole, and I'm going to go. Ni jeyan koro siri imole o abala dura lo sadura o alamu mole o saduko mole o ori ori siri imole o abala dura o esa ma babo ori ni ori ni jeyan je ti ni no wa no bo siri imole o.
oni je yan goro emi si jaje ti ori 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 Malaga de Jiri, Malato. Emi kan ba mo kiti kan se o kae
Oh, that go back on. Oh, that I'll call to my blue. Is that got him on my dog by me? Oh, Johnny La. Oh, baby, oh, Johnny La. You are welcome to the concert. Send a man up by your man. Jelly on his solid, you. Ever blue jobu, see my life, Johnny, though. Ah, ah. For the little dog. Ah, ah, for the little dog. Oya la lu jo ti ri wa la de pa la ogoge e onda e wa ma de ba yo o jalili odizo o jalili o ga re o se ona. Oh, be a young. I will live by your son and copper. And I enjoy my soul. Studio, I my. As I do, look at you. Say, no, no, my second, what you're saying. But it's a good one, Johnny. Never mind if I don't see that. But I don't do that. I'm just salam, my mind if I don't know. Say, I'm about to do that. I mean, I'm going to be right. Na ba fi dida titi ri emi abonbi mi ro ba lujo toto yi mi le ran ti odun ti mo jojo yi eyin nu e padu e fe pa yan ni eyin eyan mi le free leather ti o ba fe so ri buruku ejo nile ni bi te wa te tin wo wa e ba mi fun latewo atadura free leather ni. I'm a baby, I start gonna able to bar on la wai. I'm a phone, it's a video. It's a tea, it's a submission bad way too. And you know, to let Josie Ali do three letter, show you see. And what posted, so the Instagram and Facebook. It's a TV, hashtag honorable to Bassi. Oh, take a coffee, share. Credit to Pora Quete, that's my phone. Honorable to Banal Lulishi, go sell me. Niba, my day, I don't know what you're doing. And you tell me, I'm a day. Okay, loju o dagba sikun o dagba sopolo e ba mi fi alubarika ni ni bikibi te ba wa e ba mi fi gbe ijesa ekun e ba mi gbe wole e ba mi pata e fun ijesa ekun niyan ijesa ekun ma do wale so lo gbadi mi lo gbadi so lo fun pa mi lo fun pa tori nisi to do bale fun mi. Sugbon isemi o toju ti ye lapa lo fi ran eh sugbon isemi o se kin so nkan. Kini mo se lana nigba mo wo YouTube mo mi ki da mi lo ah eyi to wa lori YouTube yen baje ko ndayan lorun ko leko ko leko eyi te mi nile ni gbogbo bi kibi te ba wa e ma gbagbe mo so leko wi pe e se video so ti ye yin sin e post e sori Instagram abi Facebook eyen sha ti fi hashtag honorable to gbasi ke send e o se se ke je ebun credit eh bo se nlo niyan je sekun asiko ti e lele. Je kun wa rin kan ta sapa won lori. Dada. Jalo. Se ri gbogbo gba kun ba ti ri yin be. Me so fun yin ri o, mo ko mo ma ri yin dada so be so fun ma so loni. Oh yeah. Yin le ni akoko ko gbe mi wo film. That is skit maker wo film. Ni survivor of Jelly Limo wa lara yan comedian ki invite yin be.
Iya ni le se pe mo tori o si mo pe ko n ba ka ko bi ku ti to ni gbogbo akobi o ba ti jadi ye ti ti e na jadi ye nibi kan ya werede ko ba so ewure funfun mo compound kan ba fe gbe agbe tan above kun ni dudu awa tu so mo same compound igbo ba wa mi wa ewure re ko je funfun ni ko n wa ewure ko je funfun ni igbe na wa so fun o pe ko wa pe mo so ewure mi mo bi ewure funfun ni awon ese ra dudu ti temi ni o le lai lai funra si ije san se ya like owo a se na na kuna Mommy, but mommy lobby can come here. Omore, gun, ko ya with a gun comedy. Mommy alone in German, ya with a comedy lay lay. Buba was silly, Lodger come, can keep mommy, ya. Mulosi, can you ya with a kinikamoja, mofala ya, mokia, slangy, nez, a cream, ya with a giddy, can quay, slangy, none, so keep mommy lay lay. Oh, confiki, never come by, mom, say, kinikan, kinikan, but mofema lock, mok the cow bapu. Moban kawo, 1, 2, mommy banfi, okan kawo lo. Mo se ka de 5 1 1 1000 1 2 3 4 5 mommy ah mo tun ka lo 2 3 oh mommy ah ah gba mo se ka mewa pere mo ka mo se ko fun mommy o ya were lo to o se comedy lo se na ko fi ya were to ye ibe lo ti rowo ko ah were ko mi ya kin eyan mi like re ni wo continue ko fi mi rowo mu wa continue o ti ye mi ru were ni ti ye mi se were alaso te won di mo ma so fun eyan ke ko ba fe ra moto ko ba fe ra moto iyato la iyato wa laarin for sale ati come and buy me a le money ai come and buy me jo tori olohun mo fo olohun ba be omo ra tori pe o ti fe gbe mi olowo re ni so wa ri ye patapata ye ko wa wo si pajapaja iran kan wa tu wa fi please come and buy me a wo mo kun le fun tori olohun mo ra o le lo 6 months baba mi bi ya se ja to ni bi ki ya ja to ka to ra moto first day ki ba mi ra moto second day na la lo source lojo sunday aba lo si source ba se de source a pari service tan gbogbo ya dele igbo dirole la ba jade aba ri moto mo aba bu sekun moto ka ese ra ba mi ke duturu ra go pe kinikan kinikan igbo di ojo monday ati gbo kan pe won ti ji moto lo pastor source ba pe ake ki lo sele kin park moto rin si waju source kin ran ti gbe iya ni o e ma lara pe ya gbe moto wa ese la fi ma rin so ese ni ti ma lara a gbe moto wa source a fese rin pada lole ademi wa awa mwa moto ke an ti ji moto gbe lo seri ni bi mo kokon boro lo pe mo ra moto kan ba ti ko please come and buy me si lori agaga ye ko wa ti wo si ju ye kan ba gbe keg le lori kan ba wa ro mi si ti e ti ta o ti so pe ko ba ti rin die be wa park wa ro mi si wa park wa ro mi si so wa ri ye ko wa wo si ju ye pe ni awa ro ye pe sinu keg ni yellow na saba ma lo 5 liter yellow in kin ti mo dada yan ti ri 5 liter yellow awa ro yepe si ye ni ti so pe wo ikan ninu moto ni lagbe mi re yepe na da yepe ni ac yes option so ni gba ki ba mi ba fe ra moto ohun ni 250,000 o se fe ra moto ke to ri save na nko an ba run lo sodo awe kan pe o ni moto risirisi lowo ba se de be mo tele ba mi tori mi la ko bi re ba se de be an yellow ni moto awe 150 ah ba mi wo moto ki moto na de duro sugbon se kin wa ri moto mele pe ni okay oko gan ni ese moto moto yato soko tori gba mo de be mo discover pe oko la fe lo ra ese moto la fe lo ra se ni gba ki gba ka kon wo moto ni lateyin a kon wo moto late mo ri nissan gba mo baba mi a fi wo ara moto dada ko di waju mo ri lore ka ba wa ke nissan lore ah okay ba mi sa so pe elo ni moto jale jale elo gan na fe ta ke ba mi 100,000 lo wa awe ni wo oki ba mi mo wa mo so si ba mi leti ke moto ti le lesi ju ki mo sa forogun asa so pe 50,000 ni o wa lowo ya ka fe ra moto awe ni o isa le fi 2000 si ke je 52,000 ha ba mi ba isi wa la asa ra moto an ba fun aniki ba se joko ka wonu le ka fe se kini ba ma pe ah
ki Toyota re ki lo sele aba pe awe ke egbon imo ti lo pe ki Toyota in se mistake o pe oto ni ki moto kin fun a pe ki Toyota ni awe ni o ba so baba mi o ki kirin ba so ni le visi bisi pe kinkan ti kinkan bo ni astart mi ti mo pe ati se ojara seri gbogbo igbadun ka gbadun ni ojo ni asa nlo anlo alu moto ni 4 seconds gbogbo ya gbadun moto 4 seconds leyin 4 seconds moto lo wa gun a tori esi gba ka ba gbe lole a ti pada wale ni ka ba gbe jade a ti pada o to stage kan ki o ba ti daro oru ki baba mi ba ti jade gbogbo ni bo ni fe jade tori omo pe a ma pe yan kan ba ti moto laaro oru ke to start ni so won ni fe jade se won di igbo wa di ojo kepo wa tan monu ba mi ba yale epo o ba kan ba won tepo si fuel attendant si ba n po yira dara ni di moto e ribi ki oju epo wa nje ko sele ka to ra moto ti ba feel e ba kun so da ni funra ke kini nje ko sele fuel attendant so ke moto yin o loju epo ba mi se ni loju epo han bo se pe olori buruko emi ka ko ta moto fun are ni emi ka ba so ke pe se ani kilo o ni se ani spanner ya ni spanner o se ani itumo to ya ni itumo to ka tu tire ese left eyin baba mi se pe tire re jo pe epo la fera o yan ka tu tire ese left na aba tu tire ese left o wa so fun ba mi pe se bori wire kan ikan red kan green pe green ni oil na ma ro sibe o ke mo re po si o pe ti red ni la ro petrol si so baba mi so pe se to ti ta be o mo ti si ojara seri igba ko sa ka ma sa forogun na ai ki asari ti red on ba bere si nta epo si ba mi kan fun ni full tank ati ro pe bi kan se full tank 5000 ki moto kun asan duro 1 hour moto kun 2 hours moto kun 3 hours moto kun ba mi o ti to moto la down ni gbese ka sa to kuro be moto kun ka to kuro be epo ku inu moto so bi sa se n gbe lo nibi ki moto ni wa worst day ko ba ye pe in mo ni pe baba mi tele tele ge to ra moto mo ti on la ma gbe mi lo school ko ma gbe mi lo school igbo ti gbe mi lo bi emeji ko ti je pe gbogbo yan student number mi ti moto baba mi mo ti kan mo ma gbe mi mo tori o ti doju ti mi ati generation ya ojo kan wa wa tire ya wa fo lori express esun si tire kan fo ni o a de sin je sin ri mo kankan koja lo wa park ikunle abiya mo o jesu idu accident olorun lo ku yin yo accident ipo baba mi wa yesun kan si a so ma so ti tire la so lo fo o wa tire la so lo fo laye moto ri bi eye en bi ba se rare ni seri ni wi ki moto ki mo so ku ba ki en ti ri ni se philippine mi o in philippine mi o ka ba wa nu old up normal ki yan ba wa nu old up yan ma ri ki yan oni kini kan ma ta kan ninu old up ni a ma gbe year fresh na wa fun yan year fresh na bi kan ma fun yin ni olanda yugo kan ma ba year fresh na kan ma ba olanda yugo seri ki moto titi a ba ti wa ni old up yan bi aboliki ogun eku na ma polo si atori ti mo pe o le ma loru moto ni ko dele kara mo ruo ara ruo then ogun oku gbodo wa nu ile re we automatically ni eku gbodo wa nu ile re so ru yan kankan ma polo wo fun are ni so ri situation ni wa ti ma o ti doju ti gbogbo family o ti doju ti ya gan ba mi gan le rin ladugo won tori kan ma ti ri moto e be everybody a ma sa lo ni tori ti mo pe e le rin jina ki eto ke to daku se ri yan moto ru yan moto ki mo so be o ni special mechanic e se gbogbo mechanic lo le tu tori ba o mechanic se fe mo pe left tire ni wa tu ko to le mo pe ile epo re re ni so ni special mechanic so igba bi mechanic wa wa last ko se moto no so fun baba mi pe en duro gan elo lo ra moto ba mi confidently o ga pa soke o 52,000 mechanic an gba yin ba mi wi elo ni o moto ko tin se moto pe pe o ti gbe mi driver 14 pe ba mi ni 15 person ko pe ba mi ni 15 person ko ra moto ti gbe mi o pe last person ko ra o ra 15,000 ba oi last time ko wa se moto re ni ki baba mi lo mo bo se ase ko na la dispose re ni pe o ni pada wa ba se moto mo o asa se tan baba mi se setan ojo na ba wa church ni pastor ba ngbadura so see to the lord follow lebun kan kan ka olorun la ya ka ba mi ba woju mi na woju ba mi kan mo pe o ro pe o n fe fun olorun lebun ka ka la ya ka ni ba mi sa jade sita mo pe ebun wo lo ni ka kan olorun la ya ka bi ba mi se jo kokoro moto re lo ba fi le oluso lowo bo se fu loluso lowo oluso ba daba mi kunle laarin sosi gbogbo sosi ba dide kan gbo nsoke lohun rara agbara emi mi mo o abiya mo di orun sa gbadura fun baba mi fun 1 hour to dey sele ri kan fi moto tayan lo re nu sosi o kan olorun la ya looto se ri ngbo di ba mi ba pa phone ni gbo fi adi bi ose kan
ati nwa ba mi kakiri gbogbo yan ara sosi mo se ri ba mi wa okay kini se fun pastor se gbowo ore ni ba mi won gbowo ore o ah pastor se wa nle poster re kakiri adugbo pe wanted pe wanted igba ki an safia ri pastor an wa so fun pastor pe kini baba mi se baba mi pastor igba ko start moto pe to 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 ko start sugbon bo se jade lo be pe lai se open roof ojo de bere sin ro ojo ba pa won monu moto ah ba mi o ba ti lo umbrella ko umbrella ni melo ko ba fowo kan drive ba fowo kan di umbrella mo wa ma se biye ke kini ka mo wa so ko ti da emi mimo ko fun ni seed ko kala yaka aya re ti fe aya ti mi dun emi mimo o wa gba moto re o thank you very much that's my time Eche gan o, ati wa si ipari trophy wa gbayi isele ti ote yi. Sugbon kin to ma lo, mo fe so wipe, je ki okun re ki o wa loke jojo. Ma se fi owo ipa nle mu ara re. Se bo n sise, o n tiraka gidi gan ni ore. O leto si oti trophy ati iwo atawon elegbe re. Ohun kohun ti o ba n se ti mu ara re ya gaga, o to lati gbe laruge. Lakotan, wo ara re ki o si so wipe, wo, honorable ni mo je. Bi ede se ngbe igbese akekoju e ma se iwori fun ara yin ki e si jo ma gbadun oti trophy tutu lapapo nitori pe bi o ti le wu kori nigba kugba ti awa honorable ba wa papo a ma nju sira wa a ma nse agbekale ojo ola wa a de ma njo se aseyori oruko mi ni Faus eyi ti gbogbo eniyan mo si Faus the bad guy honorable wa gbayi Gbogbo olólùfẹ́ honorable Tùgbà ó dá mi lójú pé ẹ̀yìn gbádùn ètò yìí lọ bá ṣe mú wá lẹ́sẹsẹ. Honorable Tùgbà náà nìkan ló lè fún yín rẹ̀. A ti wá di abala mi báyìí. Tiri lẹ́dà. Ó pọ̀. Tiri lẹ́dà KPK kó pọ̀ kẹ̀. Ẹyin tẹ̀mí tiri lẹ́dà. Má béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ ká tó lọ sí abala mi. Ṣùgbọ́n gbogbo ìbéèrè tí bá ti béèrè lọ́wọ́ orin ni mo fẹ́ kó máa fi dá mi lọ. No problem. Confidence ti pa bọ̀ báyìí. Ẹ wo bí ṣe sọ lọ́bẹ̀. Olórin mi tẹ bá ti sọ pé kó forin dáhùn wàhálà máa dé bá ni torí wọ́n máa ń compose fún ni eléyìí ó dúró digbí ni ó wà bẹ́ẹ̀ tiri lẹ́dà orúkọ yẹn gangan báwo ló ṣe jẹ́ báwo ló orúkọ yẹn ṣe jẹ́ báwo ló ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ́ tiri lẹ́dà tẹ bá bèmí sí tí mo ṣe ń jẹ́jẹ́ lílì máa sọ ṣùgbọ́n kò jẹ́ pé iṣẹ́ ni máa fi ṣàlàyé ẹ̀ tiri lẹ́dà báwo ló ṣe ń jẹ́ tiri lẹ́dà ẹ dá máa sọ bí ẹnu sọmba ẹ oyin lọmọ tẹni òjọ dáná o tana òjọ tẹni o lẹ́dà lórúkọ tiwa tiri lórúkọ tán sọ mi ní kékeré bàbá oyin náà ń orúkọ eyín wú mi o orúkọ olókìkí tó sì máa tán àmọ́ lẹ́dà tó ń pè mí o ìgbà tí mo wà ní skúù pé láwọn pàdé mi tiri mọ́lẹ̀ náà pè mí ní lẹ́dà torí mo lọ pátí kan bí ọ̀sẹ̀ méjì kúnlẹ̀ o àtẹrẹ ọsàn àtẹrẹ alẹ ẹ gbogbo ẹ mo ṣe é bọ tìrì mọlẹ o àwọn onílù wọn tó gbé o àwọn ìlẹgbẹ wọn sùn lọ amẹmẹ alamú ìmọ ọlẹ mo dúró tán làwọn ọrẹ mi bá fi sọrọ pé o ẹmí tìrì lẹdà yìí gan ni ẹmí ẹbí lẹdà ni ó ti yí jù ibẹ láti mọrúkọ ẹjẹ àdé ìmọlẹ ọsẹ ọlọrun. ẹ jẹ bá mi fún tó ẹmí ẹyin lóòótọ́. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ tiri lẹ́dà nìyẹn ìyẹn mad gan o mad gan tó bá ń gbọ́ mẹ́ẹ̀dọ́ tiri lẹ́dà mo fẹ́ fún ẹ ní àǹfààní olórin tó bá nífẹ̀ẹ́ sí látọkùn ẹ kì í ní ìṣẹ́jú kan olórin fuji kì í ní ìṣẹ́jú kan. Ẹyọ́mọ yìí dà ẹyọ́mọ yìí dà wọ́n lólórin ta nífẹ̀ẹ́ ju ká kì í ṣẹ́jú kan ó yẹ gbọ́ náà pàṣẹ náà yú bí ọ̀gá. Àbá sójà gbé fún tán sílẹ̀ àbá sójà ọ̀gá kíá. Ibà sí àgbà o kúnlẹ̀ bá súnmọ́ mi ìbá so wá já ẹ̀fẹ́ ọ̀gá ẹ̀fẹ́ ọ̀gá lábẹ́. Mo fẹ́ràn ọ̀gá tí mo ní. Àwọn máa ní dáàdì mi àwọn dẹ̀ tún ní mọ́mí mi. Nínú iṣẹ́ fújì yóò ti rí ìyá làmú o. But bá a mú kẹ́ wọ́n àgbà ń dé. Tó ra òun ni bàbá tó ń bẹ níwájú.
I'm a boss in my adjuvant. Oh, my name, daddy, me, boss, all of it. What's the law? And I do it. Thank you. Listen, let's go. Another one. Oh yeah. Wash, you may not come out, wash. See, Nada, oh, bad. Come, me, go, Daka, only more than come up, so good weather. Move a cook, only of you fair, I'm laughing, I'm meeting you. Come on, move a go. When you want to leave, Molly, Moka, I love you. You don't want to land, come out, oh, you molly. You better be doing more than me. I love more than I thought. Oh, low, low. James, okay, come here. I love you. I love you. I love you. Pogba roba fi do vale la nko ba o let's go toto oba wa o dile oba won to pe ni lori ko ba la mi di ade mi asani kan yo le salubata ni yesse. Was a baby, anybody that you see him on your balafin, Jack, I see Baba. Tata, oh, Baba, Tata, oh, Tata, oh, Baba, Tata, I love me, I miss you, Tata, oh, Baba, Tata. I'm gonna buy me on your vive. Baba Pedia Coni, as if it are Lale Garagara, oh. And I saw Fufu. I saw Fufu on the Moro. Telepo, mama, that was the Alafi, Baba Mumbo. Won't be a little bit of on your vive, Lord, one or not. Our major, you know, Kiki, seven, while I'm sitting by your back. Eh, on your vive, by me, monsieur, good boy, monsieur. By me, tere, no, tere. On your vive, me, tere, no, tere. And your child, love, come on, but oh, by one, I don't want you, tere, no, tere. Oh, good, tere, no, tere. Yes, sir. Oh, who's there? There ain't no telling. Oh, who's anything? Oh, who's there? There ain't no telling. There ain't no telling. I don't see any sort of couple, my bundle of power and back. Who's there? Mommy, on your vive, Baba. Boda bada go olu baba fila logu ti wori o alade ori mi babi alade ori mi ba mi wa fila ko eh
Oni o vive ba mi ewo. Ase orisa enu e o. Ase orisa enu e. Eyi to ba wi lele duma re wo gba. Ase orisa enu e baba wa. Ase orisa lenu e. Enu e o. Ase orisa lenu e. Oba wa oni o vive. Ase orisa enu e o ti leda. Ase orisa enu e. Ẹ̀jẹ̀ kan fi tẹ̀gọ̀nsí ká tún yọ tẹ̀gọ̀n kúrò bẹ́ẹ̀ ọlọ́run fún bọ̀bọ̀ ilẹ̀ bù gbogbo ẹni tó bá gbà bẹ́ẹ̀ àti ìwọ tó ń wò wá lé báyìí tó dẹ̀ gbà bẹ́ẹ̀ bọ́ọ̀ gbà fọlọ́run lára tí ọ̀rẹ́ ò ní dojú rú láéláé ẹ̀ tún wá mú tẹ̀gọ̀n ẹ̀ tún yọ kúrò bẹ́ẹ̀ ẹ̀ àsàmà rẹ̀ gẹ̀ yín èmi gbà fún tí lẹ́dà gbogbo ẹni tí mò ń jù sí bẹ́ẹ̀ ló ń dá padà fún mi lọ́lọ́kan jẹ̀kan orí ẹ
Oni la ma wo ala wa ba spilo so pe ti ri mo le korin opolo gan ni. Oh yes. Igba ti Risa City Record se ni korin opolo fe yite. La de gan so pe ti ri mi si o sere mo wa. Eh. Egbodan. Baba dasko. Ala ti da o fi ki ye mo se. E ba toju daddy mi o je dayo. Ala je so fun garden. Tasco promotion, Tasco recording, Et tu m'as follow me, tiri mole, de bora. Chia ya bago, et vi se ya ba, tiri mole, a la mo gole gole. Eh, ye bora, et mi mo si jo wo mi, mante ya yori mi, ba si si jo ni je, a la ti yen ti du go, mo te sa no wale. Oh ya lo, ye ti jo wo mi, ya ya ya. Tiri sopre. Thank you. I'm going to go to the house. Iban of your inare gbara ogle Adun ti ni request kan ton gba ogunle Iyen la la ja asikiran sin dodo Ade gboro se o ti ri mole ara mo ogunle toro lorin ton ma nfe olorin to ni Alaja lorin ti e ti ri mole ara mo ogunle ma ko ti ri mole ama ko ti wa fun ton gba o Alibari ga ti ri mole e gojo yo Oh, yeah, go on a sex baby. Hello, you're bad. Sex baby. Hello, you're bad. Look at that. Hello, you're bad. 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 You're Iban of you, anybody ego, I see him on the egg. Eh, so you go, I got a woman. I shall have a motto to do this. If I don't know you, you know. I want to say, I don't see Dodo. Your guest, I like that, your show. O gbe ko ni wono eyan tala o ma di ba ya de ko eyan ba wa si o ese mi ba so eyan fe mi are ba yo o yo ga si wa ni fe mi are ba yo yo se ko big brother o mo e si ka wa ba o dere mu yo o si wa la ni fe mi are ba eh tele ile oni so On est à Dalili, bonjour. Ma fatte la bouillon. Ma le bouillon, c'est ton gars. Boss. On a rebouté Bani. Kamak Bouro. Mon gars, je vais me dire que je suis un peu plus grand. On a rebouté Bani. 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 Hashtag honorable Tumba. Hey, just Instagram. Hey, just Facebook. Oh, sure you. Credit my wallet wa buying. Honorable Tumba lawa. Emma Kumbe. Atumbono.
Oyin la mara mo ngule Tiri mo le ya la mo ton gboro Baro bi age ba je o tiri mo le ala awon ko joyo Ibanu bi ba boyira Istoli ole ti o pe meji Ala brodida gbogbo kan la o Lẹyin Ọlọrun ko mo atun Ọlọrun o Iba fe yo college atelegbe o Ya ti wa ro mi nu agbo ona to gbande be ko so ma ra awon kan to to e loro ti ri alala mo o won o wa wa titi wa ri o wa le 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 titi won ba o ma ga na won tun la won ni gba eyan bi won si le won pada gba godoro ni eh ti ri le da lo sere o sp Ile Ah, siri le da lo se. Oh, speak e kojo yo. E kojo yo dara. Ah, osigo buko ba lamu. Elegbe mi osigo. Onilu mi o na te mo stand out kede pe mo ya to so ma se yen ton lede kan ri ba mu ton ni ba ko so to kira o alo yin lo se se eh ani to lo fun larada to wa lo lo barada obo olohun de lo ga to fun mi larada Ajuri ni le ku mo ni ba ko so to kira o O e gbo na ka ko ma ko ri se ma ni le si to to ko yo Siri le da ko awon to gba awon mo won to ri be o eyo ti o gbo lo ma ni kila on ko Gbọjọ tó bẹ̀rẹ̀ gbọ́ ó máa lọ orin ya Asakukọ. Tẹ́lẹ̀ kan ti lò. Fọ́sùn ní tẹ̀mí torí pé mi ò kì í sùn òní. Ẹsẹ̀ àlè tí ẹgbọ́n bó ṣe ń lọ. Orin sẹ́ni president kú orí inú méjì orin. Orí bàbá yìí náà kú orí inú kejì orin. Orí tí rẹmi náà kú orí inú kejì orin. Oyin la ma gbọ́ná. Inú ni bíbú yìí náà kú orí inú kejì orin. Orí tí rẹmi náà kú orí inú kejì orin. Oyin la ma dẹ́gbọ́ná. Alamu Ezumba O espere ti ro ni fuji o gogo ma pari o Eh bologa do lo ni alamu Ani se ko le mi fun eni o aborin sai Se ko le mi fun eni o aborin sai Eh aye lu kara la ko wa o dabi internet Aye lu kara la ko wa o dabi internet To ma ye ko ba ti gbo wa ma pe ra won jo pe le ra fe sere o so ti ra so jo abo ti ra bata jo Hey, ibanu ti mole ala fun kologolo. Oyin lo mo ti ake ba je. Eh, olubado ninu fuji ala mu jojo yo. Eh, ala mu ti ri le na mama re. Ọmọ tó sọ́dọ̀ sọ́dọ̀ ẹ̀bà ìṣòro fáwẹ́ ní ẹyọ tí lè fi yàrá ìdùnnú bẹ́yìn bá ìtumọ̀ ẹ̀ mo so bí ti rí lọ́dà náà.
Olema se gan gbo mi e ba. E yo ti ri mo le tojo mori olo. Ibanu fi akara je gbona na rebu trophy ere. Ibanu fi mo le to gba ya. Ojilo mo ti ri mo le lo mo jo yo. Mo fe korin ko be yin ololufe mi kunle e ma go to le mi. Mo fe korin ko be yin ololufe mi o e ma go to le Obode ni e o agbaragba ni e okunrin ni e iba jobirin o e ma go so le ari pe gbogbo ni fe ba eti e na aye mi lara o daju o ma da biada gbogbo ni fe ba eti e na aye mi lara o daju o ni le ni agbe mi go yin oh sure ada gbogbo ni fe ba eti e o daju o e ma parin o tori mi o pe kologo maro ko tun gba mi o pe kolodo maro do ala Iban of you, you know, you Le Pedro, oh, no, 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 I don't want to go to your shirt. I don't want to go to your shirt. Oh, let's go to your shirt. Oh, let's go to your shirt. I don't want to go to your shirt. Super stable of three more. Hey, well, I got you in the old city so fun, yo. All of my fall out before I was you go. Hey, one in that great morning again. Open to find me, yo. Sagada Bara last season. Tobacco, we go, so me to Bajo, Costa Jail. Eh, honorable, trophy to gba, trophy to gba. Iban of him, mole, la wonjo. Eh, gbogbo yin te ba mu trophy, eh ni si sa se si. E sa sadura. Eh ni si sa se si. Eh ni no wa no wa. Oni wa yin se, eh ni la be poro. Akore de ni wo pe o. Oh, shit. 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 Oh, shit
Origini, and in our number. Oh, you know, I know. Oh, you tell your uncle. Oh, the lab, Coro. See him on the. So you call Papa, oh, you know. You need to buy a trophy. 62. To buy a trophy. Honorable. See you, honey. Honorable. Thank you, Hilda. Thank you. Thank you, Hilda. Thank you. Balaga de siri mole, saju kwa baboyi na amami siri mole, baladura, asajadura, eni labe koro, eni chia koro, siri mole, baboyi na, sukwa trovi, onaribu trovi, saribu se sabo, saribu se sele, sowa be, siri mole. Eh ma bon, eh ma jo, eh jo, eh jo, eh jo, Sumba trophy, honorable trophy, eh jo, Sumba trophy, honorable trophy, Sumba trophy, 62, city imola, Saju Kowa, Alamo imola, eh ma ni wa miti, eh ma ni wa miti. Oh, then why is it? And it's a. Alala, until you owe you now. Ashu, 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 Tiriki, my love. Want you call out? I'm only owe you now. I'm already home. I'm already home. I'm already home. Tiriki, my love. Alam, owe you now. Oh, you are to be my love. Oh, sure. Oh, sure. So bad, I want you to trophy. Eva. I am my best amanis. You are to be my love. One man to show my love. Oh, sure. Oh, yeah, don't be lady. But I don't keep it all. I won't go eat out. I'm a farmer. Oh, yeah, don't be lady. But I don't keep it all. I won't go eat out. Oh, yeah, don't be lady. But I don't keep it all. I won't go eat out. Hey. Oh, my baby, lele, but I don't get to la mungo yida. Hey, oh, my baby, lele, but I don't get to la la mungo. Don't be looking for Faramo, Pedro, for Faramo. Hello, oh, my baby, lele. But I look into the lamb, oh, yeah. Eh, what I got there, what? Come on, be you, lady. But I look into the lamb, oh, yeah. Hello, Professor. Come on, be you, lady. But I look into. Pedro, come on, be ye lady. But I long it to run a move, oh, ye now. Thank you.
mo ki kabo pada si honorable Tumba o da mi loju pe an gbadun e ba se mo wa lolokan ojo kan fun yin a ti ba bo si abala mi abala ijoku honorable ta honorable emi lonorebu eyin lonorebu tiri lonorebu eje sa ni honorable eje ko ma lo be a ti wa wa nbe tiri ku ise takun takun ise di o gaji ma ju awon ibere yen siyin bo mo ba se dahun iwo na dahun ibere kan na ni ma bere lowo gbogbo yin tiri ki lo ti e ma ngbi awon orin yen wa so n to ma ngbi awon orin yen wa bawo lo se nwa kilo ma gbe wa ibo lo wa to tin gbe wa awon kan ni tawon ba ti wa n ba lu we lo o ma wa awon kan ni tawon ba je olo lo ma wa bawo lo ni se nwa kilo ma gbe wa o si nkan to ma gbe orin waju pe eniyan lodorin orin ma lo de eniyan o oro la ma jo so oro ta ba jo so ninu e la tin mo rin nuro ta ba jo so la tin ma ro rin ko si pe awon ko kan gbe kini kan bo lati kini kan kini kan sawon ye be travel out to leyin ki yan joko nkan ta ba so ni odo temi o oro ta ba jo so nsin ati nkan ti mo nri nkan to nsele lo ma mu nkan temi abako wa tori nkan to ba ti nsele na lo bagba mu lasiko yen o tumo si pe gbogbo nti wo ba ti ri ati ti wo ba n ba won yan so lo ma n gbe orin ti e wa ah gbogbo nto so yen o tumo si pe gbogbo gba lori yen ma ma bagba mu niyan ko si gba nisin en zoro kon sin eh gbogba ni ko ri mi ko ma bagba mo fo o mo fo o ma bagba mo fo o ai ni bagba mo ko ni de bawa jo bawa ise sa kilo ma fa comedy yen bawo lo se nwa eh mo je yen kan ko je ke mo ma pe sun so oru gbogbo ya kan da so wa ma ronu ke kilo le pa yen yen lerin kilo sele tura tojo ni kilo sele gan so le je pe nkankan lo sele ko funny wa wa ma dronu ati build e up lati expand e bo ba si fe si then mo tun ma wo like ma wa laarin eyan sugbe mi wa mo wa le mo soro laarin yan o because emi observe ni so won le si nkan kekere ke won jo loju bo igba ke mi ba fi amu kun ba fi afẹ awa funny o ti funny si ti ri already o ti funny si ti ri already so o tun mo si pe yin ti ri so yin sin pe oro lo ma mo ni wa o le fi se comedy to ba ti fesun lare wa wa ro pe okay ti ri so po re lo mo ni wa ba mo se le fi di comedy bi o se n gbe comedy se ba iyan kankan ti wa re ko ye ke mo ti ri nbe lo ni lati gba mo ti de ko ba fe se skit lo la be mo le decide lati lo so eni ko ba ko feel e be a le ti mo ma like ma si yan kankan ke kin ba tin wo yan ma le ti ke to to ni o sele ri meti ko feel n te me se nbi kan ma fi se comedy o be o o da be ti ri je kin pada sodo e sori ta ba wo ise ti gbogbo wa nse lapapo ise aye ni Olorun ma je ka ye mu wa ayo de ni kon wa amọ tori pe wa je se aye yen igbesi aye wa ti di nti gbogbo aye fe ri patapata to ba nje awon lolufe awu bawo lo se nje ki lo nje to ba sun wa ni bawo lo se sun so ma horun ni abo ki horun awon ipeni nija wo lo ti pade lenu ise yi to mu e regret pe o ti e jolorin to mu e ka ba mo po jolorin awon ipeni nija wo lo ti pade ah opo o tẹ́yìn bá ní kí wọ́n máa ka ilé ma ọjọ́ máa lọ bó mú kan lè sọ kan sí mú kan experience mo ti dubai dé ní ọdún yẹn mo ijọ́ kejì mo lọ sí party mo lọ sẹ́yọ̀sán mo pa owó gan owó wà nù bag owó wà lápò mi mo dẹ̀ lo gold mo lo gbogbo nǹkan sára tó da àdẹ̀kọ́ lè rẹ́yọ̀sán à ń lọ sí night party ní ogunmákin fortunately emi ti mo ṣe rẹ́yọ̀sán mo ti sùn ní mọ́tò orun ti kùn mí àwọn tó wà ní mọ́tò náà àwọn náà ti sùn díẹ̀ driver nìkan ló ń lọ ọlọ́run ló mọ bó ṣe mistake ojú ọ̀nà yẹn wọ́n kàn dá wa lọ́nà níjọ yẹn gba wọ́n kàn jí wa papọ̀ ọ̀gbẹ́ni alájú wọ́n gba gbogbo tara wà tó ta pápá tí àti rough car àti dollar àti gbogbo anything ìyá gold gbogbo nǹkan ó lọ́jọ́ yẹn ẹ jọ ṣé mi ní lọ sí party money àtún tàn padà àtún dé party àwọn nípa tó ti ń kí fún wa kí ló tẹ pẹ́ dé kí ni wọn nǹkan àtún ṣàlàyé àwọn yòó tún gbàgbọ́ pé kinní kan àṣàtún plétàn ó tún dí ìdajì àgbòtá àti pàkan tó sọ pé àtún pẹ́ dé nígbà táwọn lè dá wa lọ́nà àwọn ọmọ àdúgbò tún jẹ́ á lọ agbọ́dọ̀ tún sanwó asanwó kinní asan kejì ẹ̀kẹta
ko si nkan mo nu bag fokan tele gbogbo ta pa gan ka to debi gan won ti gba se nkan ti o e sanu wo oluruse wa lele iwo lo ko ba pe se bank abis office nisin e ma ko ma close lagun merin ma wonu moto to su ba de pari wa gbowo osu e ba de gbowo osu mi wo lo ma sanu ijo yen ah o su mi debi ke mo opo ki le o sele so ijo ti mo tun le so pe inu mi dun ijo ti mo fe lo si aji ton lo se aji ma wo pe mo ma wo kini kan dudu bayi pe foko na bayi ninu tv ni ka ba niyan o tawon yan de ma n pe iru awa po wa fe fowo kan lasiko awo lasiko gugu kan se ma show e mo ma wo lo lo mo ru ti kini wa bayi ni awon yan kan lo si lo da si lu e emi na de de bi njoko abi a se jokun emi na ma de be a dupe folo to yen ti mo ko wo ka ba jo enu mi doju laye ya ibi ti mo ma wo lo kan ara won ere ise fuji na niyan eh a dupe folo run eh je ka gbo ti e jesa ni papapa kila won pe ni lija ati jo wo ninu edun ni papapa aye ni ada oju ni ti adura po so se ri go esi se ke ni pe nija esi ṣugbọn ikan ki mo ran ti daada ikan ki mo ran ti daada ni pe eyan kan fe se show mo wa be pe ke jọ ke je ki gangun state bo je stage bo kan je 2 minutes ki kan je ki soro pe me mind ki je pe eyan ti po ni show ki sa gangun stage ni kan ya mi photo pe mo wa me mind o wa so fun mi pe ki wa mo wa wa be mo tu ki mo je ki ri mi mo se everything o ti asoju be ni pe o ri mi oloju kan se nawo oju e ti kodi ti kan fi pari show an pe mi o mo de so elomi wa fe se show iyan kan risky ti mi lasan ni iyan wa ni okay wa awe o tu wa nbe mo tu ki ngba ko de but tori nkan ko ti se fun mi e fe ki mi dada o kan se normal normal eri okan ni so pon anti wan se show ni lo ti wan se show ni lo eni ko kan ni show wa pe mi pe ijesa jo mo fe pe on sinsin o ba mi lo key stage ba mi o wa wo pe key stage ta lo key stage pe ki ni so bon se wa pe mi re ni gba mu wa fi se tan gbogbo olu wa didi everybody wa celebrate ibi ki mo wa joko si ohun fun re wa o wa fun mi shop knock ki to wa jade wa o gba shop knock yen mo gba to ba je mi mi o ni gba ah mo gba ibi ki mo wa joko si o wa no manager si bi pe on fe se event pe mo de wa ni next program best joy ever mo de ti lo seri yen ko wa pe tolorun ba ti lasiko to ko seda kan to le so pasiko yen o ti to asiko gbogbo wa to gbogbo ala ma blow patapata e ma gbagbe lori eto ta wa yi honorable tungba e wo ba se mu abala yen lati bere titi de ibi ta mu de yi o ti mo se pe ni le wa ni ibi se wa ni gbogbo bi ti aba tin wo wa a ni ri banu je a ma ma tungba lo ni eh ta honorable emi honorable tiri lo honorable ijesa lo honorable eyin te nwo mi nle honorable ni eh lasiko yi awa ma gbera a ma lo atu di ose to nbo to ba wa di ose to nbo yi atu gbe elere jankan mi wa fun yin nitori pe igbadun ti ohun ni se ti wa e ma gbagbe anfani wa lati je credit card intermashio ni rarara eyin mu phone yin eya photo abi ke se video ke ba fi hashtag honorable tungba e fi si Instagram tabi ke fi si Facebook eh credit issue wi pe ma je ni agbara Olorun ni ose to nbo awa la ma wa eyin la ma ba odigba e se gan o ati wa si ipari trophy wa gba yi sele ti ote yi ṣugbọn ki to ma lo mo fe so wi pe je ki okun re ki o wa loke jojo ma se fi owo ipa nle mu ara re se bo n sise o n tiraka gidi gan ni ore o leto si oti trophy ati iwo atawon elegbe re ohun kohun ti o ba n se ti mu ara re ya gaga o to lati gbe laruge lakotan wo ara re ki o si so wi pe wo honorable ni mo je bi ede se n gbe igbese akinkoju e ma se iwori fun ara yin ki e si jo ma gbadun oti trophy tutu lapapo nitori pe bi o ti le wu ko ri nigba kugba ti awa honorable ba wa papo a ma n ju sira wa a ma n se agbekale ojo ola wa a de ma n jo se aseyori oruko mi ni Faust eyi ti gbogbo eniyan mo si Faust the bad guy honorable wa gbayi number one.